bàbá mi yóò dìbò fún mi lọ́dún 2027 olùdíje tó kájú ẹ̀ ní mi Ìyábọ̀ Ọbásanjọ́ ṣàlàyé ọ̀rọ̀. Sínátọ̀ Ìyábọ̀ Ọbásanjọ́ Bello ti fi oògùn ara rẹ̀ gbárí pé ètò ìdìbò gómìnà tó ń bọ̀ lọ́dún 2027 nípínlẹ̀ Ògùn òun jẹ́ ọ̀kan nínú àwọn olùdíje pàtàkì tí yóò máa gbé àpótí ìbò. Ọbásanjọ́ Bello sọ èyí lásìkò tó ń kópa nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe pẹ̀lú iléeṣẹ́ móhùnmáwòrán Channel. Níbẹ̀ ló ti sọ̀rọ̀ nípa ìpadàbọ̀ rẹ̀ sínú òṣèlú, èròǹgbà rẹ̀ láti di gómìnà ìpínlẹ̀ Ògùn àti àtìlẹ́yìn rẹ̀ tó ń retí láti ọ̀dọ̀ ẹbí rẹ̀. Ẹni ọdún 69 náà ló ṣẹ̀ṣẹ̀ kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP bọ́ sínú ẹgbẹ́ òṣèlú APC ṣáájú ètò ìdìbò ọdún 2027 tó sì ní ó dá òun lójú pé òun yóò rí ìbò gbà láti ọ̀dọ̀ àwọn òbí òun o tó fi mọ́ bàbá rẹ̀ ìyún ààrẹ nígbà kan rí Olúṣẹ́gun Ọbásanjọ́. Mo ti fẹ́ pé 100 ọdún mo rò pé pẹ̀lú ọjọ́ orí mi yìí àwọn ọ̀rẹ́ mi díẹ̀ ló jẹ́ pé wọ́n sì ní àwọn òbí wọn láyé. Fún ìdí èyí mo kí ara mi kú oríire pé bàbá àtìyá mi ṣì wà láyé. Mi ò rò pé pẹ̀lú ọjọ́ orí mi ó yẹ kí n lọ máa bá wọn ṣáájú kí n tó ṣe nǹkan kan tí mo fẹ́ nípa ìgbésí ayé mi. Mo mọ̀ wípé bàbá mi àtìyá mi yóò dìbò fún mi. Ohun tí mo fẹ́ lọ́wọ́ wọn nìyẹn. Tí n kò bá béèrè lọ́wọ́ wọn gan wọn yóò dìbò fún mi. Ìyẹn dá mi lójú ṣáká. Ọmọ ilé ìgbìmọ̀ asòfin tẹ́lẹ̀ fi kún pé ìrìn àjò bí òun ṣe darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC ló jẹ́ pàtàkì sí òun, ṣùgbọ́n ó dá òun lójú pé bàbá òun yóò dìgbò fún òun. Bákan náà ni Ọbásanjọ́ Bello ní ó dá òun lójú pé òun ní gbogbo nǹkan tí òun nílò láti di gómìnà ìpínlẹ̀ Ògùn. Mo rò pé olùdíje tó kájú ẹ̀ ní mi nítorí àwọn àṣeyọrí mi. Fún ìdí èyí mo máa lọ fún gbogbo ohun tí àwọn ọkùnrin ní lèmi náà ní, ṣùgbọ́n mo tún rò pé mo dáa ju ọ̀pọ̀ wọn lọ tí màá sì borí. Ọbásanjọ́ tún sọ̀rọ̀ nípa ààyè rẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC. Ó ní ẹgbẹ́ òṣèlú APC ti fàyè gba oníkálùkù láti bẹ̀rẹ̀ ìgbáradì fún ètò ìdìbò. APC fàyè gbà wá oṣù méjì tí ètò ìdìbò abẹ́lé yóò wáyé ó ti súnmọ́, ṣùgbọ́n ẹgbẹ́ òṣèlú kò ní sọ pé ìwọ ni tàbí ìwọ kọ́. Gbogbo ohun tí àwọn ìyókù ní àǹfààní sí ni èmi náà ní àǹfààní rẹ̀. Ẹ jẹ́ ká jọ máa wò ó. Kò kí ń ṣe pé wọ́n ti sọ fún mi pé wọn yóò fún mi ní tíkẹ́ẹ̀tì o. Rárá, mi ò rò pé ẹnikẹ́ni lè sọ pé òun ni yóò gba tíkẹ́ẹ̀tì ọ̀hún. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí. Ẹ máa bá wa pín ká kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24 bàbá gbogbo.